وخيرته سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحبه والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. إذا قلوب رب الله سبحانه وتعالى أويش ني القرآن بنا لدوري بلور قاري كل لدو أشيطان أني أكويني كير أبريدو قواتني ني القرآن الله سبحانه وتعالى لكي أبي تريك أتيك fun ẹni tí ọlọ́ba alá ṣe wà fún adé àwòkọ́ṣe dáadáa kí ọba alá aṣọ ọjà lọ́wọ́ aṣàlẹ́ fún ìkẹ́ àti ìkẹ́ fún ọ̀nàbọ̀ mohammed. ó kí àwọn ọba àgbààgbà tí wọ́n wà lórí ìkàlẹ̀ láti àwọn apá ọ̀tún mi àwọn ṣẹ́kù wa kọ́lọ́ba alá kó bá wa aṣàlẹ́ fún dáadáa fún yín. Ọba tí ó ṣe ilé àwòkọ́ ṣe dáadáa fún ẹ̀sìn kó má jẹ́ kí àbúrò kan iráyé tó lù dọ́dọ̀ àwọn ṣẹ́kù wa tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ṣẹ́kù wa ó bá aṣọ yóò fún ọmọ ṣayé tí wọ́n jòkó lápá ọ̀tún mi. Bákan náà mo padà sí apá òsì àwọn bàbá wa ṣẹ́kù wa tí wọ́n wà ní apá òsì mi dọ́dọ̀ àwọn ìmọ̀mù wa dọ́dọ̀ bàbá wa tí wọ́n sì ti wà. Gbogbo apáká ni mo kíkẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Èyí tí a wá ṣe níjókòó ilé ni ìjókòó níbejì ni àkọ́kọ́ láti gbọ́rọ̀ náà ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kejì ẹ̀ tó fi jẹ́ bejì òun náà ni láti wá ṣínú papọ̀. Ìkíni kejì ló jẹ́ ìrìbá dàbí yẹn lè dàníyàn sí. Mo fẹ́ lọ gbọ́ tẹ̀síìr ó tó jòkóó torí ẹ̀. Ọmọ ìyá mi ní kí n wá ṣínú lọ́nà òun ó tó jòkóó nítorí ẹ̀ méjèèjì ló sì ní ládàá. Ọwọ́ bẹ ọba àwọn àzọ ọ̀jẹ̀lẹ̀ àti kíní àti kejì kọ́lọ́ má jẹ́ kí ẹ̀sán rẹ̀ ó fò wá o. Àwa tí wọ́n host àtàwà tí a ó sì ọmọ ìyá wa ládàá rẹ̀ ọlọ́mọ tí ó fò wá o. Nígbà wọn discuss náà ni pé who are the successful àwọn ọmọ gan-an ni wọ́n láṣeyọrí àwọn ọmọ láti sọ fún wọn ṣàṣeyọrí láyé nà. Ọ̀nà wọn lálẹ́ gbà táàbù sọ pé mandala bá a bá ti rí èèyàn tí ń bá ń ṣe báyìí àwọn tó ta tó ṣàṣeyọrí nù ni. Kúrẹ́ lórí ẹ̀ wáyé wá ṣòfò ní o, ọlọ́run bá jẹ́ aṣòfò. Nǹkan ó pè ní success yẹn láti determine ẹ̀ tí ẹ̀mí yóò fi máa balẹ̀ pé ìkún iṣẹ́ lọ́wọ́ yìí pẹ̀lú tí mo gbọ́ nínú Quran pẹ̀lú tí mo gbọ́ nínú hadith èyí tí mo ń ṣe lọ́wọ́ yìí iṣẹ́ àṣeyọrí rèé. Nǹkan èèyàn máa pè ní àṣeláyé mò ń ṣe yìí because if you give opportunity to people to discuss and define what success is. Nítorí mi pè ní success wọn ni success wa tí ó ti dàníyàn sí tí ó sì fẹ́ kúkún torí ẹ̀ tẹ́sí máa wò pé òun láàbùn lásán òfò rèé lójú tí ẹ̀ sì rí àṣeyọrí. Àwọn bàbá wa tí wọ́n gbà wá láàyè pé ọ̀tún bàbá wa wọ́n ní àwọn ọmọ láàyè pé ní aláṣeyọrí tó wáyé rèé tó ṣàṣeyọrí tá a sọ pé háwọ́ láàyè òun ló ń fìlẹ̀ pẹ̀lú. Àwọn ọmọ ọlọ́run sọ pé wọ́n ṣàṣeyọrí iṣẹ́ kí là ń ṣe káàfù wà nínú aláṣeyọrí what can qualify us to be among those that are going to be successful what is success tá a máa ní káwọ nínú Quran àti Sunna ní ọmọ Muhammad sọ lọ́wọ́ torí pé náà wá dìde ẹ̀ kí mo kọ́ dìmọ̀ yẹn kó má ju bẹ́ẹ̀ lọ. A máa ń sọ̀rọ̀ tó gbà kọ́ra àyà alákọ̀ọ́kọ́ sí alẹ́ kejì sí kẹta. Nígbà tí ọba aláwọ̀ ìyẹn Quran ẹ̀rí tẹ̀síwù là ń ṣe ṣáàrù Quran la wà nínú ẹ̀ mẹ́wàá gbẹ̀yìn tí ó sọ Quran kalẹ̀ náà ni àwà ń bẹ̀. So kí ládàá yẹn lè kú dáadáa á jẹ́ kí recitation of Quran yẹn kó máa tẹ̀lé kó máa wà academic púpọ̀. So ẹni tọ́lọ́ ń bá ní kó mọ ìgbẹ̀yìn ayà yẹn náà kó máa bá wa fi kó
ma fisi lati balada re pe awu billahi min ash-shaytani rajim bismillahir rahmanir rahim Our faith in Allah subhanahu wa ta'ala should be paid attention to, because it's going to be the background of our success. Without your faith in Allah, without a sound creed, you can never be successful. Think of it. In your political affairs, in your religious activities, in your matrimony, there's no how you can achieve success without your sound appeal. Every surah al-Baqarah, Oba Amini Alif Lam Mim, Zalika al-Kitab. Alif Lam Mim, Zalika al-Kitab. Zalika al-Kitab, La Rayba Mim. Oba Amini, Zalika al-Kitab, Afrani Ta'atifu Adab Muhammad, Sallallahu Alaihi Wa Alaihi Wasallam. Only Al-Ladina Yuminuna Bil-Ghaybi. Al-Ladina Yuminuna Bil-Ghaybi. Wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. Wa mimma razaqnahum yunfiqun. Christians believe that Jesus should be the one through whom they are going to supplicate to their God. And that's why they are going to hope to Jesus.
awa lati ba de be o awon yan ko se ni se pe awon ni mo pa lo awon ni so ba so mo ti wo mo pe ni kan ri na fa so lo re wa to n ba ba lo to ba ba lo fo fo lan lift na ni mo to kan se be ja lo so ba jo re ni as ni as ati ba de be to ba je pe ni ona ta won ta le bi di ke pe ri na ni pe won lo lohun to bi dun ta won o ma wa pe direct to oba yen kaya awon ti ba de be awon tawassulat ghayr mashru'a awon tawassulat ghayr mashru'a ta ba ko ya fi kapre ni kan ka to le ri o ba la pe e wo ro awon muslimi fo to se o lo wa lorun yin yi o fo to se o le gbe pamọ sile yi o e gbe pamọ sile tan ko tun to e tun bi korun wa sita e si ra awon afa to so pe ko sin to buru nbe tori pe awon na wa ninu awon te yi worship ayi mo le gai awo al iman bil ghaib shari kamari tolohun so ko nbe ka si gba ko nbe iman to yo ko ni ina on tolohun yo sha fi yori ni ai ni ba ko si nta ri na lo fa kama wo she kiri o apolo ma ba lo ti ti baba lawo la tara ante ye pe e tun wa ja di wa si ta ma so pe ko si to buru nbe e tun wa ti si aya pa ni ya nabi idris lo lo fun shi wa ja nabi idris àbí ń dọ́dọ́ lọ́pàá nẹ́bí ìdírísù ó sọ pé kó fi wo iṣẹ́ ṣé kí wọ́n lọ́pàá kí wọ́n máa lọ́pàá ṣé kó kò ní àràfájà kó lọ abárẹ́jẹ ṣé ń tà nẹ́bí ìdírísù bí tiẹ̀ ṣe náà ni àbí àdísí tá kóòtù yìí gan tún sọ kóòtù yìí pé ó da o ẹ máa wo iṣẹ́ ẹ bá wá dé ọ̀dọ̀ wọn fà lé yẹ bá fún ẹ ani ayé bìlẹ̀ rẹ ọ̀pọ̀lọpọ̀ wọn wo iṣẹ́ lọ rántó wọn wo àti ká nígbà wọ́n sọ ní àbárí tọ́lọ́mù sọ pé ó ń bẹ who are you to even contest with the law who created you from nothing and made you what you are today so you are still arguing with the law bẹ́ẹ̀ àgbàkúwà afẹ́rùkúwà ni. ìyíndé fún ọfọ àti lùmẹ̀ ọlọ́run ní mi ni mo ní kọ́kọ́ rọ àwọn ìmọ̀ ọ̀kọ̀ọ̀kọ̀. Ìmọ̀ àkọ́kọ́ ìtẹ́ẹ̀lẹ̀mọ̀ tí ò pa tó pamọ́ ọ̀dẹ̀mí ọlọ́wà láyà àlẹ́mùwà ilá ẹni kan ò mọ́ nọ́fíyú ń ta mọ́ lọ́wọ́n wọn bí wọ́n ṣe wáyà ẹ̀sítábílíṣì nǹkan mi ó ní kò sẹ́ni tó mọ̀ àfihàn ọlọ́wà. Wàyà lẹ́yà máa fi lè bá lórí wà lẹ́bẹ̀ kárì. Ètí bẹ nínú odò èmi mo mọ̀, ètí bẹ nínú ọ̀dàn èmi ni mo mọ̀. Bàbá lẹ́sùkú ni wọ́n wá rọ́ọ̀tì nílẹ̀ ìyàlẹ́ wọn. Ewé kan ò ní jábọ́ kébí ọlọ́run máa lọ sí. Wàlá abàtì fi ń lò máa tìlà láàrùkù. Kò ní sí orúkọ bàbá kan. Tó wá jábọ̀ àbí tẹ́ ẹ rìn mọ́lẹ̀ nínú olè lọ́hùn-ún. Àfi kí ni ọlọ́run mọ̀ sí. Wàlá ọdún ni mo wá dá yá bí sí ní. Ìlà mi ìdá mi ni mo bí. Àkọ́kọ́ nìyẹn, for those that are listening to this lecture, you want to achieve the purpose of your creation, you want to be successful, pay attention to your creed. It is the sound creed that will assist you to achieve whatever you want from Allah. Tí mo ní bá ti bàjẹ́, yóò ba èrò rí jẹ́. Yóò ba èrò ọkàn jẹ́. Yóò ba láàfíà ara jẹ́. Ìmọ̀ ni àkọ́kọ́ tó ń wá fẹ́ náà ni pé ẹ̀rẹ́ mi ọlọ́ ẹgbà mi ò bẹ̀. Mo lárúdọ̀ ọ̀nà ń bẹ ẹgbà bẹ́. Mo níná ń bẹ ẹgbà bẹ́. Mo gbé ohun tí mo fẹ́ gbé ní ẹgbà bẹ́. Ìjọ wo ló ń nísinmi? Bí náírà kan bá sọnù, mo fẹ́ yẹ̀ wò. Àwọn tó yẹ kó ti wá lé ọkọ̀ kó máa gbádùn ibi tẹ́ ẹ̀ ti ń wo iṣẹ́ kiri náà lẹ́ba yí ọmọ ọlọ́mọ jẹ́. Ilé yóò da wọn ní gbọ̀gbọ̀dọ̀ fẹ́ tọ̀wọ́n da wọn ni yóò burú ilé yóò da wọn láàrin sìkìrì ṣùgbọ́n yóò kú lójijì wọn rẹ̀ gbọ́n tó mú. Bàbá aláwo tí ò mọjọ́ tó mú òkú ọba aláṣọ bá ń sọ́rọ́ tó kúmọ̀ ní. Ó ní iná láà iná wọ̀ ilmù sá. Ilmù sáà níbí ìjọ tẹ kúrò láyé náà èmi ọlọ́run mà sìkò tó máa jẹ́. Wàyí ní ẹsẹ̀ ló yọ wáyé tó wáyé aláwọ̀ máa fi lè ara kan. Lẹ́sìn ìgbé èmi ni mò ń sójò kalẹ̀ ohun tó ń bẹ nínú abúlé fíldì jẹ́ndà
Even that gender, sometimes they may mistake in taking it. Et tu es obéi à Oulou-Chioko, à Chiroko-Sikoloto, à Maoukou-Lou-Tomani, tu te dis que tu es balance. Tu vas te dire que tu arrivé. Il va falloir que tu aies autonomie. Pour la douleur que tu m'as dit, tu fais bien, tu es l'autonomie. Tu es l'autonomie. Oh, bah, l'animal, tu es dit, neuf sont. Et allez, allez. Àwọn sàábà wọn lọ àárẹ yìí ìrùn náà bí gbà tó lọ́dọ̀ bá wà ìrùn ni a ti lẹ́ and that is why we place our faith, our iman, our trust in substances because we don't believe in spirituality anymore. Táwọn sàábà bá ti gbé mi jìnnà dé wọn wúlẹ̀ nìyẹn wọn lọ wọn jẹ́lá jẹ́lá káàkiri jì kí wọ́n tó dìde bó lórí sojú nìyẹn wọ́n sọ bí di fi ní sojú nìyẹn wọ́n ti dàdú àwọn. Èyí tó yẹ ká ṣe àgbéjulẹ̀, èyí tó yẹ ká ṣe iṣẹ́ tí wọ́n rán ẹ ló ń sà. Ọmọ àwọn ojúwò, ayá, ń tí ó lóun fi gbàdúrà rẹ̀ ò ṣe. Hadithi Qudsi, Ọlọ́run ọba ní ẹrú mi ò ní dọ̀rẹ́ mi àfi kó ṣeun tó tẹ́mi lọ́rùn. Ẹrú mi ò ní súnmọ́ mi àfi kó ṣe mọ́fútàrọ́ tu wo àárẹ̀ yìí. Ń tó lè fi dọ̀rẹ́ mi tí ó máa fi dá mi lọ́rùn. Tó jẹ́ pé tó bá pè mí kó tó pè mí mo ti dá lóhùn ní gbogbo ṣe ti mo bá fẹ́. Àwa kẹ́sì kúlẹ̀ àwa máa ṣàṣàkùsà. Ẹlòmíì tàájú tó lóhùn rán. Ẹlòmíì iṣẹ́ tó lóhùn rán. Àwẹ̀ tó lóhùn èèyàn fẹ́ lómi níyẹn fún ẹ̀. Wọ́n lè ẹ̀dún gbá àwẹ̀ funfun inú Islam níbo nìyẹn ti wà. Àwẹ̀ má jata, má jo oró. Nǹkan funfun lọ gbọ́dọ̀ jẹ. Ọba Àlékè Ọba ní àwọn tí wọ́n fẹ́ ṣàṣeyọrí ọ̀ọ́lọ̀ ọmọdúdó òun o. If you want to be successful, then you go back to Salah. Salah is power. And as soon as you are neglecting your Salah, it's as if you are sending away your success. In the Hadith, I think this was Salah, Allah fi tu tuoju mi sikri mferi kalifu. Inu, ti wala ba kide mun lopi unu. Awan, kato mbe wa shuku ya wa muslimi, yu ta file. Ya la na wa file. Ya la yu wano yoni. Ẹni tó bá fẹ́ ṣàṣeyọrí kó padà sínú ọ̀rọ̀ ọyàn. Tàájúdù tá à ń ṣe kìyàmù lélì yìí rọ̀rọ̀ tá nìkan kọ́ lọ lọ́run kí ni a ṣe. Àbí ti jẹ́ bóyá wa pé every blessed night, lọ́ba aláwo bí sẹ́ndì wá sí the closest summer to us. A máa béèrè pé ta ló lóun fẹ́ dáadáa kí n fún. Ẹwo bá ṣe àtẹ̀lé spiritual level wa. Look at the level of spirituality we are operating within in Ramadan. How are we going to maintain this rituality that we have attained after Ramadan? Go back to Salah. Some of those problems we are unable to solve, we are unable to tackle is because we are far away from Salah. Gbogbo ilé àwọn ẹni eré pátá ẹ bá mihrab bẹ̀. Kí ni wọ́n ń pè ní mihrab? Àyè tá a sáré lọ ṣe lẹ́bí láàrin ìjọba abálàlákàlà. Gájẹ́ẹ̀tì wọ́n fi tó lé home theater. Àti ilé nẹ́bílà gan wàhálà ni ọlọ́run ò ráyè inú ilé rẹ̀ kúrò ìfẹ́ nígbà kàbálẹ̀.
àwọn tó fẹ́ ní kó má dáa fún ẹ̀ ò sùn ìwọ́ ń sùn àwọn tó fẹ́ dayé rẹ láàmú àtayé àwọn ọmọ rẹ ò sùn wọ́n ń perí wọ́n ń dayé láàmú wọ́n ń pláàní ìwọ́ ń sùn. Ọba láàrin ayúwàlúyà ayúwàlú mùsùlùmí kùmí líla ilá ọ̀lí ilẹ̀ ìlànà ẹbí tó wà ó ń wá yìí ti pọ̀ jù. If you want to be successful, then you go back to solar. Pay attention to your solar. Are you eating while you're not able to enjoy? Think about the amount of gravity you get. To a circumstance, to a family, pay as far as you go. Check. You go see Kyo or Yawereo. Any one of them. Our family, ìjọ tí mùsùlùmí bá ti fi ìrún lẹ̀ ó fàṣẹ yọrí lẹ̀ ìjọ tí mùsùlùmí bá ti sọ ìrún dìgbà tó bá wù mí àṣeyọrí ló sọ nìyẹn ọlọ́run má sọ àṣeyọrí ló fún wa. You see, you are just struggling yourself searching for success here and there. Success is at your door and it is sold out. Gbogbo ẹgbẹ́ nǹkan wà sí i yálà ó súnmọ́ bí ni àbọ̀ òjìnà gbogbo wàhálà tó bá ẹyìn wọ padà sọ́dọ̀ ọlọ́run mọ́ kí òun. Déédéé kọ́kọ́ mú lọ́rọ̀ yàn ní gbogbo síbi tí ń bá wà tó bá ti gbogbo wọn lọ́bẹ̀. Fóònù wọ́n wọ́n ríngì fóònù wọ́n gbọ́dọ̀ ríngì ká má gbé. Ẹ̀rọ ní àtúnṣe pé kí ló ṣe ní mo ní fóònù mi wà fóònù mi I'm missing my phone. Dúró tí mo kó yẹ kó ti gbọ́ gangan mu. Gbogbo ní wọ́n ti àsìkò ọ̀run wọ́n pẹ̀lú gbogbo mọ̀. Inú àwọn tí ó ṣàṣeyọrí nù sọ̀lá ọ̀yọ̀ tí inú rẹ̀ sọ̀lá wọ́n ní máa àmúlẹ̀ ọ̀kan ní ọ̀pọ̀ gan àwọn ẹgbẹ̀rún tí àyà yìí forí pamọ́ sí ibi tó forí parí ọ̀rọ̀ sí ó láwọn olùpáyọ̀ ọlọ́run làwọn tó bá ń kí ohun. The only difference between you and a kafir is not your hijab, is not your physical appearance, is your readiness and your absolute withdrawal for salat wherever you find yourself within the kufar. And that is being made. Let them know it is time for salat. MashaAllah. Allahu Akbar, I'm going. Duha, we are not observing it again. Tahajjud, shuruk, witri, no. It's only when it comes to salat that you are feeling tired, feeling dizzy, exhausted. But when it comes to party, dancing, enjoying yourself, troubling yourself, and you are calling it enjoyment, you are hale and hearty, high and very vibrant, active. But when it's on salat, o ti rewa ọlọrun ma jowo rewa lọdọ ọlọrun mimọ ara sakana ọmọ ofe ko. If you want to be successful, then you should be spending in the cause of Allah. Alahun musulmi lahun ẹgbọn tó bá wà sọ ni o ni lẹntẹ nẹẹdun ìbíra hata tún fi kú mímọ ètò ìkú. You never can expect anything good from me except you spend from whatever good you are having with you. Give out, I'll give to you. Spend out, I'll spend to you. Kí ló ní gbẹ́gbẹ́ ní Ramadan ni kí àwọn àǹfà pé jẹ́? Iṣẹ́ àwọn sàábà máa pàpé jẹ́ sàábà máa pàpé jẹ́ kí Ramadan ló tó dé. Sàábà sì láàánú ara wọn inú tí sọ́dọ́pà máa ń ṣe káma náwó fún ọ̀nà tó lọ́wọ́ inú tó máa ń ṣe ni pé ó máa ń ti aburú dànù kádàrá burúkú yóò ti dànù. Ọlọ́run púpọ̀ ó yẹ kó láwọn tí ó máa ṣàdúrà fún ẹ tí wọ́n gbóhùn rẹ ti pé wọ́n ṣàdúrà báwo ló ṣe lè ní wọn. Àwọn tó ti nu omi jí ojú wọn tí ò níye tó o bá bá ìnáwó débì kan àwọn tó máa pe ibi tí wọ́n gbóhùn tí wọ́n sọ pé kàkà tó kú ọ̀pá lábájá ọlọ́run kó yà pa wọn. Èmi ti rẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún ipò aláàjì ẹ gbọ́dọ̀ kú ohun torí bẹ́ẹ̀ bá kú òun ti kú ọmọ òun kú. Tó bá kàn án kẹ́yìn o kó mú wọn lọ o. Àwọn ni a bá sọ pé ẹjọ́ kó mú sọ bọ́ lọ́mọ o torí ṣe bá kú àwọn gbogbo tirantiran òun ló kú o. Ó ní tùmọ̀ bá ọmọ tí ń wí fa kò já mọ́là bàbá yẹn fa. Ó ní bí ìtàn yìí jẹ́ ọmọ tí mo ń wí. Ẹ̀yìn lẹ́yìn ṣe yìí. Kò sì sú yín gbogbo àwọn ọmọ olóòtú wa léèwé nìsín kí ló ń wò ká tó lọ́wọ́ ẹ gbọ́dọ̀ kú ọ. Ibi ń tọ́gbọ́dọ̀ kú wọn gbọ́dọ̀ kú. Bó ni wọ́n ṣe fẹ́ ṣe ta ló ń ṣàdúrà fún ẹ ta ló ní omi díẹ̀. Àwọn tó lè fa sọ́ọ̀sẹ̀sì fún ẹ nìyẹn àbúrò àwọn àǹtọ́hà nìlọ́gẹ́yẹ
those that will be praying for you when you were not there. And nobody will even dare praying for you if you have not done any good things to them. O ye kan de ki iranwo wa ko jade soro awon eyan lowo gugu mo to yin won gbe ko nbe ni o gugu le la yin won gbe ko nbe ni won pale pansa ni o e to ba na ninu e ohun lori re o e to ba na ninu e ohun lori re o ola nabi sallallahu alaihi wasallam de joka to won be lowo awon omo ati awo pe inu awon kan to wa nle ewo loku ola ti mo ile titan bi ke won bere pe kilo kun ku sto eleyi titan eleyi no simo eleyi no simo gari o simo e wa o simo bi se mo die loku wala ni bi ni eyi to ku sile yen gan ni o eyi ta le yen gan ni o to se ku eleyi titan eyi de ro kun le yi lo tan eyi ta ti na ta fa won eyan je ti la gba jaje ehun lo se ku hun la ba lodo olo eleyi to ku sile yen ko lo ma se ku e to na e lo se ku. Yeah, no, I can't spend everything. You are not spending it. Allah subhanahu wa ta'ala says, who is he among you that will make a beautiful loan to the will of Allah? And that person will have it a manifold return. It is the promise of Allah. So if they can change the attitude, come on, they put no Ramadan. They can one shahalu. The more you give, the more Allah gives to you. Logic is not going. Ori ejika ni obo si tori ejika yen yo bo sa telwo to ba fi le fun yan o tun mo si pe ta telwo yen ti fu ye ejika o le descend sa telwo to ba hawo mo ti ejika o ni bo sa telwo ti samo o ni bo seri ejika o ko po lowo da ko mi le ti mo wi ti o ba yi o lowo hadith ta lo sa sura ko pe ta lo ra ka ka mo gun ologun ah won ni bo se ko ra ka ka mo gun ologun nu wa o anabi ni owo te na lowo ti yun mo lo wa ri fi owo te ko sinu le e gole ni o tori be eni ba be sashi ori whatever wishes to be successful should also give to people oni aso e je ra won ya o le ni aso 20 years ti o fo nkan nu le inu wo to bi ba ta ori ji lo mbembe repete gold mbembe aso mbembe. Et vous verrez mieux au fion quand je vous dis yes, que je peux vous faire quoi à chaque fois que les filles. Quand vous êtes un bêtis, vous êtes un bêtis. Quand vous êtes un bêtis, vous êtes un bêtis. Vous avez été un succès tout à fait. Au bout de ma chambre, as you are listening to this lecture, vous êtes un aussi. Et pour la route, vous avez un bêtis. Vous avez un bêtis. Vous avez un bêtis. Vous avez un bêtis. Vous avez un awon ere elu bi dadu to ko di fe awe ni yawo ti kabako ko ran ti baba ya ti ya yawo e bi eni to ye ko se dada si ibi to success e ti le wa ni e se ba gbo pe an rasulullah alayhi wa alihi wasallam to ba pa yan tan yu fi ran je sawun ore khadija awon awon eyan re even leyi gba ti ya wa khadija ro jawo ko di wa ko ra pe tu silaye mo to anawo fawobi hadithi ni man sarrahu ay yumadda lahu fi umrihi wa yuzada lahu fi rizqihi falyamurra abawayhi waliyasil rahma wala ni olohun to ba fe to mi jilo do olohun akoko yumsada lahu fi umrihi whoever wishes longevity whoever prays to live long among you eni ba fe ke me won ogun ninu yin se bi success dan so lohun ko fe ke mi rukun wa yuzada lahu fi rizqihi eni ba fe ka fi arisiki kunu arisiki ohun ki kan ma tan ki mi o to wole ko no se kan mi ki kan me lo lo ni ko se jama adis to la mafia akoko fo le yabur abawi ko lo ne wu fa mo baba re wa fi lahu ma janaha kulli min ar-rahma je ki ke olohun te kale fun won ma reaction nu ori fun won ma fi ya je won oni ko easy ko easy ko ati awo re e gba nka ti iya ti pati pari mi je a si ori wo lo ba se fali aburu abawe ko para soro awon bi le jeji ko le o fun li aburu abawe ko wa idun
inú Ọlọ́run lára wọn. Ọ fẹ́ ṣàṣeyọrí inú ìyá òkùnsí o. Ọ fẹ́ ṣàṣeyọrí inú bàbá òkùnsí o. Tí wọ́n bá sí láyé mọ́, Ànábì sọ̀rọ̀láà alẹ́ wàhálẹ́ ọ̀sẹ̀lẹ̀ mọ́, ó ní ẹwọ ẹ̀gbọ́n wọn. Àbáwúrò wọn lọ́kùnrin àbílóbìnrin, ìdùnnú tó fẹ́ kí ìyá rẹ̀ ó ní tí ò sí láyé mọ́ kó ní. Extend di ẹ̀ sọ́dọ̀ àkúrò ìyá rẹ̀. Jẹ́ kí ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó máa gbádùn rẹ̀. Ìwọ ló sì jẹ́ ọmọkùnrin dárùn lólè. Ìjọ tí mọ́ mi ti kú o, in fact, bí débẹ̀ yẹn mọ́, àjẹ́ ni gbogbo wọn. Oṣó ni wọ́n. Àwọn ẹbí rẹ̀ tí ó ṣàdúrà fún ẹni tó fi ṣàṣeyọrí. O ṣàánú wọn wọ̀ mí mọ ẹ̀rọ̀sàkì náà fún mi ò fún. Wàmí máa rọ́gbà pàdé àwọn fi fún wọn. Buhari láti wọ́ ẹ̀rọ wọn ní sọ́rọ̀ kó tó wọnú ilé. Kódà tó bá gbé tẹ́lẹ̀ rà náà ló bá ní ìwọ náà kọ́ ti fíìtì mú ábíìtì ká máa tọ̀ rẹ̀ àánú. Kò dìgbà tó bá pọ̀. You continue to tell them, to tell your parents a lot of stories that yes, kò tí ì tó náà ni, kò tí ì tó ni, kò lè tó tọ́lá wọn tọ́lá wọn ó jẹ kó tó yí wọn tó lò ṣe fún yẹn. Please, if you are listening to this lecture, it is better you go back home to take a redress, to correct the error, the mistakes that have caused damages between you and your parents. Àṣeyọrí rẹ̀ làwọn òbí rẹ̀ o. Ọlọ́mọ kan sunkún wá sọ́dọ̀ kan náà sọ àbà, ó ló ń pààyàn, ó ń bẹ̀rẹ̀ sí sunkún, òun fẹ́ pa àwọn jà ní. Sàbí náà wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé chíyà rẹ̀ bẹ̀rẹ̀ ó ní kò sí ìyàwó láyé mọ́. Ó ní ká sà. Ṣàbùrò bàbá àbúrò ìyá rẹ̀ ń bẹ láyé oníbẹ̀ ó dà lọ́bẹ̀ kò ní kó ṣàdúrà fún un. Wọ́n gbà tó àwọn kan sọ àbà yóò máa ń bèrè pé èèyàn ló ń pa yẹn ní òní tó bá gbé ìyá rẹ̀ bá ń bẹ láyé tí ìyá rẹ̀ bá ti ṣàdúrà fún àgbà ẹ̀ ti gbà wọ́n forí kì í máa fi túbà. Ẹ jẹ́ ká ìnáwó ìṣàánú àwọn èèyàn ó wà nínú tó lè jẹ́ ká ṣàṣeyọrí. Ọba aláàdáwà lẹ́bí iná yóò mi lóun lẹ́bí máa rún sílẹ̀ ilé ìjà. Wàlẹ́bí iná yóò mi lóun lẹ́bí máa rún sílẹ̀ ilé ìjà. Àwọn tó gba Kùránì gbọ́ bọ́lá ṣe sọ kalẹ̀. Ìjọ tá a ti ké wọ̀ yìí àti Máánẹ̀ àti Lábúdú lágbọ́bọ́lá sọ kalẹ̀ o. Àti gbólóhùn tó wà ńbẹ́ ohun tó fi yàtọ̀ sí àdízì kúdúsì àti àdízì núni. Àti gbólóhùn tó wà ńbẹ́. Àti túmọ̀ tó wà bẹ́ẹ̀ ọ̀dọ̀ ọlọ́run ló ti wá àtẹ́bí kan ló ní ohun tó ń bẹnu kùrá ní o. Ẹ má jẹ́ kí wọ́n sọ inú o. Àwọn ọ̀nà táwọn ń bá àbọ̀ yẹn láti jọ sí báyìí àwọn nẹ́kàlẹ́ burúkú kan tó máa ń sọ pé tẹ́lẹ̀ bá fẹ́ ká kúrò aláwọ̀ ẹ̀yọ̀ kúlùkù mẹ́tọ́rọ́ àtẹ́bí lọ́rùn bá wípé. Ẹ̀yọ̀ kúlù sórí àti a lè ṣiṣẹ́. Ẹ má fẹ́ ká kúrò àwọn ọmọbìnrin fọlá kèé ṣe ìdá mi ń jó káàkiri kèé ṣe tó nílù yìí kèé ṣe kí ìdá ti kọ́kọ́rọ́gbọ́n náà ìdá ti okun ṣòkòtò táwọn fi so yìí. As you are listening to this lecture, níbo ni Kùránì ń gbé nu ilé ẹ̀? How many times a day do you check the messages of your Lord? Anytime you are checking Kùránì, it's like you are checking the messages from your lover. Just as you own, check your messages on your social media. Báṣe ìdókòwò yẹn ló bí ìwọ fíjà mìtà lọ́wọ́ báyìí. Àfi bí ìpọ́n fi ṣe é, kò lè lọ ṣáájú méjì. Yọ àti máa wò wípé ó ti mí sí lórí WhatsApp, ó ti mí sí lórí Facebook. Èèyàn jí ní ìdájí tó fẹ́ lọ gbé agbé àlọ́lá fóònù lọ́kọ́kọ́ tẹ̀. Ẹlòmí ilé mọ́ wa ṣí Kùránì fọ́sẹ̀ kan. La àròbí yẹtẹ́ wọ̀lá ìgìlísí yẹtẹ́ wọ́lá ayúbà wọ̀yà. Kó tiẹ̀ lọ wọ aláṣẹ lásán kò ní í ṣí ìwò ẹni bá fẹ́ ṣàṣeyọrí yóò jẹ́ ọ̀rẹ́ fún ọ̀rẹ́. Wàmá ohun ilẹ̀ ní pàrọ̀ ní. Ẹni bá fẹ́ ṣàṣeyọrí yóò jẹ́ ọ̀rẹ́ fún ọ̀rẹ́. Yàtọ̀ tí wọ́n fẹ́ máa kà á ní ti Lárúbáwá ọmọ gbọ́ mẹ́sẹ̀jì tó wà ní Yúwé. Ọmọ gbọ́ yóò máa bí sí ẹ gbogbo sọkúsọ tó wà ń gbòòrò ó lè máa kó lẹ́mí ẹ gbogbo ẹ̀mí àwọn ẹ̀mí fìtínẹ̀ àti jìnnà sí Kùránì lọ́gbà ó. Kùránì yìí àṣeyọrí ni. Ẹ bá gbé àṣeyọrí success one of the best success the best success you can have in your life is for you to have Quran with you. We only have Quran in
in our houses. The reasons of it, there's no Quran in some people's life. So you want to leave the friendship with someone. Hold on, Allah, put your wish one more Quran. Wish you Quran, no, no, no. Only will be sure that how lost you pay. Who are the successful ones? Come on, I am in that. What did you want to have in this success? Sharing little Kodoy. I used to say it time without number that little Kodoy won't be the successful. Oba Laren. Sharing happy more repete. Mubi Mosai repete. Ungod won't be the successful. Oh, I don't know what you're doing. Success niye Olorun oba ba le ki ola o wa ku asape si ona ta fi ni success yi pupo te ba lo nu suratul mu'minun Quran chapter 23 verses 1 to 11 oba mi ni qul aflaha al mu'minun ala aflaha al mu'minun alladhina hum fi salatihim khashi'un وَالَّذِينَ هُمْ عَنِ اللَّهْوِ مُعْرِضُونَ وَالَّذِينَ هُمْ لِلزَّكَاةِ فَاعِلُونَ This verse is coming to portray the facts and the points that have been raised in the above-quoted verses that the successful ones, those that will be successful, أَفْلَحَ إِبِي أَلَوْنُ لُلِفِيلِ Anybody have flahal mu'minun allatheena hum fi salatihim khashi'un qad aflahal mu'minun mu'minun lo baro imbi boya ka to lo be te ba lo wo igbe yan aya ti ko katale kan oni bil akhirati hum yuqun wa ulaika ala hudan min rabbihim وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ أُولَٰئِكَ يَهْدِيهِمُ الْمُؤْمِنُونَ إِنَّ آيَةَ لَيْلٍ وَلِقَوْلِ أَفْلَحَ الْمُؤْمِنُونَ The believers are the successful ones. وَلِقَوْلِ أَفْلَحَ الْمُؤْمِنُونَ Àwọn olùgbàgbọ́ òdodo, àwọn tí wọ́n nígbàgbọ́, àwọn ni wọ́n máa ṣàṣeyọrí. And let me re-echo this, that it is better we go back to our masajid, or we change our masajid, in order to acquire the real, the sound akida. Gbogbo tọ́lọ̀ ní sọ̀rọ̀ àṣeyọrí, imani yìí náà ni. Imani wa ilẹ̀, kí nǹkan mọ́ ṣe wá. Ìyá kan ni o, oṣó ni o, wọ́n bá ní ṣàbúrà ní ìsìn, òpin ẹni tí ń ṣe mí kíta yìí, égbé lẹ́nu bí ìṣẹ́ kò ní ṣàbúrà. Gbogbo ẹni tó ń ṣe òun kò ní dáa fún gbogbo àwọn oṣó, gbogbo àjẹ, ẹni tó ń kó máa dáa fún 30 minutes ìpè ní ìṣẹ́. Kódà kò ní ẹran ti sọ fọ́lọ́run tí mò ń fẹ́ rí. Torí ìmánì wa yìí lẹ̀. Ẹni bá tilẹ̀ sọ pé ní ìmánì ò jẹ́ nǹkan kan iṣẹ́ ti bàjẹ́. Nínú ẹni òfin ni ó wà ọba aláà sọ lóṣù láti ká fi pé kúl ánúnà bí òkun bí àṣàrí ní àmàrí. Bẹ́ẹ̀ ni wọ́n bí òkun bí àṣàrí ní àmàrí. I think it is high time we walk on our feet. Àwọn ilé ike wù wá yìí. Tó jẹ́ báyìí fúlà mi ń sá lẹ́gàrí kí sábúlá rẹ̀ lọ bí yìí. Ó dáhùn lè mú tẹ kí ilẹ̀ ọmọ tó wà lè ké wù ẹ̀ nílá pẹ̀rẹ̀ yìí mọ́ nìkan láyé. Kódà ní pẹ́ta wá fẹ́ ṣàṣeyọrí àbíká padà sílẹ̀. Even lórílẹ̀-èdè ni o, nínú ilé ni o, láàrin ọkọ síyàwó ni o,
lori awon omo ta nto yi ni o abi ka pada si bi imo ewo 23 years ko la de bi se dawo lo si mi ta yi dawo ta yi pe oba wa e gba go 23 good years I mean 13 years sorry 13 years out of 23 13 years ko se o tun so la ro lo so lale Abdullah ibn Umar رضي الله عنه قل لقد عشنا برهة من دهرنا قل لو قلوبكم قبل النبي وتنزل السورة على محمد قل السورة ما وانسوك لفى النبي فنتعلم حلالها وحرامها وآمرها وزاجرها